Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Oh, my God, Jesus, I will speak of your glory. I will show forth your beauty. If I dance, it will be enough. If I shout, it will be enough. I will speak of your glory. I will show forth your beauty. If I dance, it will be enough. If I shout, it will be enough. You are the great and mighty King. God bless you. God bless you. You are welcome. Christ, my soul is born. You are worthy to be praised. You are forever. Please help me to invite your friends. Help me to invite. God bless you. You are lifted in the name of Jesus. Mommy Olajumoke, you are lifted in the name of Jesus. Heaven speaks of your glory, and the earth of your beauty. Your love is new every morning, and your faithfulness is never short. I say heaven speaks of your glory, and the earth of your beauty. Your love is new every morning, and your faithfulness is never. Hallelujah. You are lifted in the name of Jesus. I welcome every one of you tonight. Help me to share. I want to talk about the dream, the power that is in dream tonight. That is why your dream will come to reality tonight. That's what I want you to get ready tonight. Tonight is going to be a powerful night. God bless you in the name of Jesus. Help me to invite all your friends. Something is about to happen tonight. Help me to invite all your friends. Mommy Temitope Fasalu, God bless you. Mommy Bamidele, you are welcome. Èmi náà kọ́ o. Èmi náà kọ́ o. Ọlọ́run ọba máa ní. Ọlọ́run ọba máa ní. Ọlọ́run ọba máa ní. Èmi náà kọ́ o. Ọlọ́run ọba máa ní. Ọlọ́run ọba máa ní. Ọlọ́run ọba máa ní. Mo ní bàbá kan o. Mo ní bàbá kan o. Baba Rat. Help me to invite all your contacts. Mommy Bamidele, you are welcome. Help me to invite, help me to share, and help me to invite all your contacts. Baba go, Baba go. Baba Rat, Baba go.
Why can't you say something and say thank you, Father? Begin to appreciate God. Say, Daddy, we appreciate you because of what you're going to do tonight. Lift up your voice and begin to praise Him. Help me to say something to appreciate God. Why can't you type something to worship the name of the Lord? Help me to type something to appreciate God. Help me to type something to worship His name. Just say thank you, Father. Mommy Adenuga, you are welcome. Rabaya Gaya Baradash. Libra Bayadanos. Ligua Banosonash. I welcome every one of you. Mommy Babidele, God bless you. Lift up your voice. Kemi Sola, help me to invite all your friends. Help me to invite all your friends. Help me to invite all your friends. Help me to invite them. Invite tonight. Ojú dé bàbá wù mí dé. Bàbá mi. Aláyé pẹ̀lú ẹ̀gẹ́gẹ́ ni. Ní pápá yá bàrà dàda. God bless you. Baba Odeyemi Temitope. Mr. Ebenezer, you are welcome. God bless you. God bless you all. Likwa Bayadanas. God bless you all. Gbogbo ẹ̀yin tá ti jọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lálẹ́ yìí. Olúwa ní pé kí n sọ fún yín pé láti alẹ́ yìí lọ ìrìn àjò rẹ yóò pín ọ. Sàmí o. Mo sọ sínú ayé ẹnìkan tó lè rí àmì ṣe. Màmá jọ̀ọ́ rí àmì ṣe o. Láti alẹ́ yìí lọ mo ní lórúkọ Jésù ìrìn àjò rẹ yóò pín ọ. Sórí alẹ́ ìjẹ́ alẹ́ tó lágbára. Ìdí tí àwọn ènìyàn ò fi lẹ́rìí lélẹ́yìí. Ìdí tí àwọn èèyàn ò fi lẹ́rìí lélẹ́yìí. People are not having testimony just because they have lost their dream. Wọ́n àkórí ẹ̀ mo sọ pé the secret and the powers of dream. Gbọ́ mi dáadáa màmá olùfẹ́ nínú Kristi. Arákùnrin àti arábìnrin tó láàyè láti máa wò mí lálẹ́ yìí. Alẹ́ yìí ó lè jẹ́ pé Yorùbá ni màá sọ nítorí ìtọ́fà tí àwọn kan tí wọ́n fi rí ìran wọn lò lélẹ́yìí. Ẹnìkan ní dádì ìwé ẹ̀bẹ̀lẹ̀ ní ká kọ wá lálẹ́ yìí. Jọ̀ọ́ ìwé tí mo ní kó kọ prayer point ẹ sí tí ìwé yẹn bá ń bẹ lọ́wọ́ rẹ mú sí ẹ̀gbẹ́ fóònù ẹ o. Likwabaya Danash. I welcome every one of you tonight. Tonight is going to be a powerful night.
mo fẹ́ sọ̀rọ̀ nípa àlá. Kí ni àlá túmọ̀ sí? Some people, they have lost their dream. Some of you are having a dream, and when you had a dream, you forgot the dream immediately. Some of you, when you sleep, anytime you had a dream, anytime you had a little dream like this, you will forget it. But you don't want to suffer. Gbogbo agbára tó ra ọ́ níyè tó ò fi rántí àlá rẹ̀. Gbogbo ọwọ́jà tí ra ọ́ níyè tó ò fi rántí àlá rẹ̀. Mo sọ pẹ̀lú májẹ̀mú ìpè. Ọgbọ́n yẹn parẹ́ lára rẹ̀ lórúkọ Jésù. Mo ní ọgbọ́n yẹn lórúkọ Jésù. Mo ní kó parẹ́. Sàmì. Yẹ kẹ́dá bí adarẹ̀ rẹ̀. Mbridwadanas. Mama, gbọ́ mi dáadáa. Àlá yẹn gángan tó là tó o bá ti lálàá ò ní ọjọ́ ọ̀la. Gbọ́ mi. Alálàá ní ọjọ́ ọ̀la. When you are beginning to have a dream, ètò tó wà lè mú kí ọjọ́ ọ̀la yẹn kó ṣiṣẹ́ fún ẹ. Ò ní pé kó rántí àlá tó lá. Arákùnrin àti arábìnrin tí ń gbọ́ mi lálẹ́ jọ sáré bá mi invite àwọn èèyàn, bá mi invite, bá mi share. O lè share ẹ̀ pé 20 times níwọ̀ ẹ̀. Ìwọ tó bá ti bá mi invite sọ pé dáàdì mo ti invite, mo ní ọ̀rọ̀ àṣírí tí màá sọ fún ẹ. Tó o bá ti wá bá mi share pé 20 times sọ fún mi pé mo ti share pé 20 times, mo ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún ẹ. A dreamer have tomorrow. Can you see now? When you are a dreamer, you have tomorrow. Kí ni túmọ̀ àlá? Olùfẹ́ nínú Kristi. Àlá tó lá olófà tí gbogbo nǹkan fi rí báyìí. Ẹnìkan ní dádì, mo máa ń lálàá. Wá gbọ́ mi dáadáa mà. Òótọ́ ló máa ń lálàá ṣùgbọ́n mo gbàgbé àlẹ́. Arábìnrin kan pè mí ó ní sẹ́. Ó ní tí n bá lálàá, ó ní kò sí kọ́ mọ́ wá sí ìmúṣẹ. Mo ní gbọ́ mi olùfẹ́. Mo ní àwọn àlá kan wà tó ṣe wípé tó bá wá sí ìmúṣẹ. God bless you. Mọ́mí Ajéjọ́rò ó tèmi tọ́pẹ́. God bless you ma. You are welcome. Ó ti invite ayé èrè ò ní bàjẹ́ o. Prince Ìgbàyílọ́lá, I welcome you sir. Godwin, God bless you. Ẹ wá gbọ́ mi olùfẹ́, kí là ń pè ní àlá? Àlá ní àwòrán òru àti ipò tí ènìyàn bára rẹ̀ nígbà tí ó sùn. Àlá ní àwòrán tó lá, àwòrán tí ó rí. Máa gbọ́ mi dáadáa. Àlá ní àwòrán òru àti ipò tí ènìyàn bára rẹ̀ nígbà tí ó sùn. Jẹ́ kí n bi ọ́ léèrè, irú àlá wo ló lá tó bá sùn? Mọ́mí Monica, mọ́mí olúwaṣẹ́ ẹ̀rọ mi sí yín gan. Libra katabi náà sọ́ọ́díàs. Olúwa ní kí n sọ fún pé ẹni tó fẹ́ fi àyè ògo hà ní gàgà, irú ẹni bẹ́ẹ̀ Olúwa ní kí n sọ fún pé yóò jáde láyé lórúkọ Jésù. Mo ń sọ̀rọ̀ nípa àlá. I'm talking about the dream. Àlá ní àwọn àwòrán òru àti ipò tó bára rẹ nígbà tó sùn tán. Ó gbọ́dọ̀ ó ní nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó sì fọ́ èpò sínú àlùkámà, ó sì bá tiẹ̀ lọ. Mo sọ sínú ayé ẹnìkan tó lè rá mi ṣe. Gbọ́ àlá tí ń fa ìrìn àjò rẹ sẹ́yìn. Àlá tí ò jọ gbádùn ayé rẹ. Àlá tí kò jẹ́ káyé yóò lójútùú. Tó o bá lè rí àmì ṣe níbi tó ti ń gbọ́ mi lálẹ́ yìí, lórúkọ Jésù àlá náà bàjẹ́ lára rẹ. Ẹ̀yin tẹ́ ń bá mi share, ẹ̀yin tẹ́ ń bá mi invite, yóò dára fún yín lórúkọ Jésù. Mọ́mí mi àti dáàdì mi tó láǹfààní láti máa gbọ́ mi lálẹ́ yìí. Olùfẹ́ nínú Kristi, àìmọye àlá ló ti lá olófà ọ sínú ogun tó wà lónìí.
mo kọ́ síbẹ̀ mo ní àlá ní ipa ńlá kan tó bọ́ sínú ara ènìyàn láti rí ohun tí ó ṣẹlẹ̀ nínú ayé ẹ̀mẹ́. Gbọ́ mi, àlá tó lá ó nípa tó ń kó nínú ayé rẹ. Olúwa dẹ̀ ní ẹnìkan gbọ́ mi lálẹ́ yìí o, mi ò lè sáláì mọ́ dákọ̀ ẹni náà, màá dákọ̀ ìlú tó ti wá. Olúwa ní àlá kan lọ́lá ó lọ́fà á tí ayé ẹ̀ fi rí báyìí. Màmá yìí mọ̀mọ́ lẹ́ni náà, Olúwa ní ọjọ́ kan, gbọ́ mi dáadáa, ó lálàá wípé wọ́n bu omi nínú ìkòkò, wọ́n dẹ̀ wá gbé fún ẹ, ó dẹ̀ mú omi náà. Láti ọjọ́ tó ti mú omi náà, ó ní gbogbo nǹkan ti dàrú. Bikwadi donos. Ẹ gbọ́ mi ṣá olùfẹ́, ẹ gbọ́ mi arákùnrin àti arábìnrin, àlá tó lá ó ní ṣẹ́kẹ̀ ìrìnàjò rẹ wò ó sórí ìtàǹbá wọ̀ yìí. Lágbára Ọlọ́run màá tó sọ oríṣiríṣi àwọn ènìyàn àti àlá wọn, mo tún fẹ́ débẹ̀. Nígbà tí bá kúrò ń bẹ̀, màá tún sọ irú àlá àwọn ló yẹ kó máa lá. Àpẹẹrẹ díẹ̀ nínú àwọn àlá tó wà nínú Bíbélì máa sọ fún ọ. Mo wá gbọ́ àwọn tí ó ṣokùnfà àlá òdì, ibẹ̀ ni màá ṣe parí ẹ̀. Sórí pé o nílò báyìí, a nílò láti jọ ṣiṣẹ́ lórí ẹ̀ ní. Màmá, mo ti sọ fún ọ pé kó bá mi invite èèyàn bọ̀ lálẹ́ yìí. Ìwọ tó mú èèyàn wá lálẹ́ yìí, màá gbàdúrà fún ẹ o. I've told you yesterday that you must bring a newcomer. Bọ́bí ẹnìkan ṣe sọ̀rọ̀ sórí Facebook tá à ń ṣe yìí, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ọ lálẹ́ yìí o. This Facebook of a thing, we are just here to pray. We are just here to tell you about Jesus. We are just here. I'm not here for competition. Èmi ò sí bí pé kí n máa ṣe competition. Lágbájá ní iye báyìí, èmi náà gbọ́dọ̀ ní. Lágbájá ní iye báyìí, alátèmi yàtọ̀. Sọ gbọ́ mi. Àlá mi yàtọ̀. When I come here, it's a time for me to pray. It's a time for you also to pray. We pray together. Jọba mi invite àwọn èèyàn o. Torí alẹ́ ìjẹ́ alẹ́ tó lágbára gan. Bó o ṣe wò mí, màá tún jí láago 5 ìdájí ọ̀la. Ètò gbé mẹgàfóònù káàkiri gbogbo àdúgbò. Ẹ wá gba Jésù. Jésù nìkan lọ́nà. Tó o bá dé gbogbo Ìbàdàn, kò sí kọ̀rọ̀kọ̀rọ̀ tí mi ò tí ì fẹ́ dé tán. Èmi máa wàásù kiri ni, ajíyìn rere lèmi, mo máa sọ kiri gbogbo agboolé ni. I'm not a Facebookers pastor. Àwọn kan fi rán wọn, we have the fathers that they are doing this program and I respect the anointing of God in their life. Ṣùgbọ́n sórí kókó tí mo fi wà bí lálẹ́ yìí, òun náà ni wípé àní àlá kan ti bà ayé mi àti ẹ jẹ́. Mama, oh lálàmọ́, Daddy Ọlágbójú Petra yóò dára fún ẹ o. Ẹ̀yin kan bẹ́ bí lálẹ́ yìí, Olúwa ní ẹ ti sùn àlá yín nù. Bá mi invite, gbogbo wọn tó bá mi invite, mo ní ẹ̀bùn fún ẹ lálẹ́ yìí o. Ẹ̀bùn tí mo dẹ̀ fẹ́ fún ọ máa fún ẹ. But I will give you a gift. I have a gift for you tonight. Those of you that you will help me to invite, I have a special gift for you tonight. Some of you are not watching me from in Nigeria. You are watching me in Nigeria. You may not like to, as in because of your data. I have something to give you. Just message me on WhatsApp. But me, mo sọ fún ọ pé àlá yìí máa wá gbọ́ mi. Àlá ní ẹni tó jẹ́ nínú ẹ̀mí. Máa gbọ́ ìlú mìíràn yàtọ̀ sí ayé tí a wà yìí. Máa gbọ́ ìlú mìíràn ó yàtọ̀ sí ayé tá a wà yìí. Nígbà tó o bá sùn, gbọ́ mi dáadáa, nígbà tí o bá sùn, wàá rí pé o bára rẹ nílùú mi, wàá rí pé o bára rẹ ní àdúgbò mi, wàá rí pé ibi tó o wà yìí kò yẹ dáadáa. Olúwa lẹ́nìkan wò mí, o máa ń lálàá wípé o bára rẹ nílé bàbá tó bí ọ. Ẹbí ní Ṣàgbéga bàbá yóò dára fún ìsà. Ẹ má ti lọ o, àjọ gbàdúrà lálẹ́ yìí. Àwọn àdúrà gbà mí bẹ́ẹ̀ bí àwọn ẹtí bá bí invite yóò dára fún ẹ lórúkọ Jésù. I was talking about the dream. Àlá
àlá yìí ló fà á tí gbogbo nǹkan fi dojú mọ́ ọ lọ́wọ́ olùfẹ́. wá gbọ́ mi, mo wá kọ́ sí mo lé púpọ̀ nínú àwọn ènìyàn, púpọ̀ ohun tí àwọn ènìyàn dá sí nínú ayé wáyé nípasẹ̀ àwọn àlá àti àwọn nǹkan ńlá tàbí ìran tàbí wọn ni ogúnlọ́gọ̀ nínú àwọn ọmọ ènìyàn ìrìn àjò ayé wọn bẹ̀rẹ̀ lójú àlá. ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti rí ayé wọn nínú àlá kí ó tó di pé wọ́n di ohun tí wọ́n dì. kó o tó lè di tó dì ó ti ríra rẹ nínú àlá. Hallelujah. Before you became what you become, you have seen yourself in dream. ẹgbọ́n tó ní wá ní kí n sọ fún ẹ̀yin mẹ́wàá tẹ́ ẹ lè sáré tí àmì gbogbo àlá tó kó bá rí àjò rẹ, gbogbo àlá tí òjò gbádùn ayé rẹ. Mami Mercy Fọláwíyọ ẹgbọ́n mi màmá bólúwá ti bẹ tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè ẹgbọ́ okùn tí ò jẹ́ dá okùn yẹn já. ìtọ́ ìdálọ́lá ó ń bẹ nínú àlá rẹ̀, agbára tí ò jẹ́ kálá rẹ̀ ó wá sí ìmúṣẹ. àlá rẹ̀ tó láyẹ agbára tí ò jẹ́ kó wá sí ìmúṣẹ, agbára yẹn jábọ́ lára rẹ̀. bámi sáré ṣe agbára tí ò jẹ́ kí àlá rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, agbára tí ò jẹ́ kí àlá rẹ̀ kó wá sí ìmúṣẹ nínú ìrìnàjò rẹ̀, agbára tí ò jẹ́ kí àlá rẹ̀ kó wá sí ìmúṣẹ lórí ògo rẹ̀, agbára yẹn iná Olúwa ṣì bọ́lẹ̀. Hallelujah. mo ń sọ̀rọ̀ nípa àlá. kí ni àlá túmọ̀ sí? wá gbọ́ mi dáadáa olùfẹ́. láti ìgbà tí mo ti wà ní ọmọdé ni Ọlọ́run ti máa ń fi ìṣẹ̀lẹ̀ olùṣọ́ àgùntàn tí máa ṣe hàn mí. gbọ́ mi dáadáa, I'm not going to that place, but so orí mi gẹ́gẹ́ tí mo wájú ẹ̀yìn ó ti pẹ́ tí mo ti máa ń lálàá pé I'm in front of people, I'm preaching the gospel, I'm preaching the gospel, I'm preaching the gospel. mo ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run, mo máa ń yẹn sọ̀rọ̀, mo ń ṣe deliverance fáwọn èèyàn. ó ti pẹ́ tí mo ti ń lálẹ́, ó ti pẹ́. gbọ́mísà tí ayé èrè ọba wá síbùsẹ̀, gbọ́mí olùfẹ́ tó ọba lẹ́rìí o gbọ́dọ̀ study, you must study the dream that you normally had. báwo ni àlá ṣe lè wá? gbọ́mi, how can your dream cause? àlátọwọ́ àmọ́gbọ́ àlátọwọ́ wá láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Dreams always come from God. àlá tó wá láti ọ̀dọ̀ Ọlọ́run. báwo ló ṣe mọ̀ pé àlá tí mo láyìí ọwọ́ Ọlọ́run ló ti wá? Hallelujah. Help me to invite, help me to share. tó o bá ti share àtàtà fún mi pé mo ti share tán, I will bless you. How are you going to know that the dream I had is from God? How are you going to know that this revelation is from God? Because there are some dreams, there are some revelation that they descend from God. Ọlọ́run ni orísun àwọn àlá kan. Ọlọ́run ni orísun àwọn àlá kan. Eléyìí túmọ̀ sí wípé Ọlọ́run máa ń fúnni ní àlá ńlá. Jẹ́ ká lọ sínú ìwé Númérì. Let's go into the scripture. Let's go into the scriptures. Númérì orí kejìlá, Number chapter 12 verse 6. I welcome the man of God. He's a prophet of God, Prophet Ojesola. Good evening, sir. You are lifted in Jesus' name, sir. Thanks for today. We are together in ministers meeting today. And I want to greet my papa. Happy birthday in advance. Person of mine is a mentor to me. Amen. Gbogbo ìwọ tó láǹfààní láti máa wò mí lálẹ́ yìí, for those of you that you have opportunity to be watching and to be share, I pray that
that tie your destiny down. That dream is loose tonight in the name of Jesus. Loose tonight in the name of Jesus. Say, I want that to say, I deliver myself from every wrong dream. Type that. Mo gbára mi sílẹ̀ lọ́wọ́ àlá òdì. Olaguju Petra Roda, you are welcome, ma. God bless you. That is my choir coordinator. She's also my president in Christ Ambassadors. Can you type it? I deliver myself from every wrong dreams. Mo gbára mi lẹ̀ lọ́wọ́ àlá òdì. Type that. Type it up. Ó sì wí pé ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nísinsìnyí. Bí wòlíì Olúwa bá bẹ nínú yín, máa gbọ́, bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, èmi Olúwa yóò fara hàn fún ní ojú oorun, èmi yóò sì máa bá sọ̀rọ̀ ní ojú àlá. So gbọ́, listen, can you begin to type that? I deliver myself from every wrong dream. Àlá, mo ń sọ̀rọ̀ nípa àlá lálẹ́ yìí. Ó ní bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, bí wòlíì Olúwa bá ń bẹ láàrin yín, when the prophet of God is among you, I will talk to him. Máa fara hàn ní ojú ran ẹ̀mí. I will reveal something to him in the what? Spiritual aspect. Màá dẹ̀ máa bá sọ̀rọ̀ ní ojú àlá. Numbers 12:6. Máa gbọ́, ìpinnu Ọlọ́run ni fún wa láti máa lálàá o. Bí ìbá lálàá mọ̀mọ́ ó ti wà nínú ogun. Gbogbo ìwọ tó láǹfààní láti máa gbọ́ mi lálẹ́ yìí. Tí ìbá ṣe alálàá, if you are not having one or two dreams, tí ìbá lálàá ó nílò àdúrà. Ìyí ó máa gbọ́ mi sà. Lágbára Ọlọ́run mo káwé kan lọ́wọ́. Ìwé yẹn dádì mi kan ló ṣe. Pastor Dekule Epaphras. Wọ́n pè ní 4 numbers of God. 4 numbers of God. Olùfẹ́, mo ń kàwé lọ́wọ́ tí n bá kà tán, mo ní nǹkan láti sọ fún ọ. Àsọlọ́ ní nọ́mbà. God has his own phone number. Àṣì Ọlọ́run ní nọ́mbà tó yẹ ká máa pè sí. People, ìjọ tó o bá tó mọ nọ́mbà Ọlọ́run, ọjọ́ yẹn gangan láyé ẹ tó nítumọ̀ sá. Ṣùgbọ́n olùfẹ́, you need to be a dreamer. You need to be having a dream. A dreamer know what is going to happen tomorrow. If you are here tonight and you are not having the dream, you have not been dreaming one or two things, that means you need to go back and seek for the face of God. That God reveal myself to me. You need to be a dreamer. A dreamers have tomorrows. A dreamer, they will see their futures. A dreamer, they don't run here scattered and scattered. They go straight, because when your dream comes from God, you will have the right place to go and prophesy into the life of someone. If you can have, type amen. Go and see your tomorrow. Go and see your tomorrow. My God will reveal your life to you. My God will reveal your destiny to you. My God will reveal your future to you. My God will reveal the day that you are going to be uplifted in that abroad in the name of Jesus. You need to dream. Be a dreamer. Be a dreamers. A dreamers have a place to go. And the book of Apostles, Acts of Apostles chapter 2 verse 17. Acts of Apostles chapter 2 verse 17. Acts of Apostles chapter 2 verse 17. Olúwa wípé yóò ṣiṣẹ́ ní ìkẹyàjọ́, èmi ò tú ẹ̀mí mi jáde. I will pour my spirit out. Dọ́mi dáadáa, bàbá tó di oyè wọlé yóò dára fún yín.
You are lifted in the name of Jesus. You are lifted in the name of Jesus. Out of Apostles chapter 2 verse 17, he said, yóò ṣiṣẹ́ ní ìkẹyìn ọjọ́, èmi yóò tú ẹ̀mí mi jáde sára ẹ̀yin ènìyàn gbogbo, àti àwọn ọmọ yín ọkùnrin àti àwọn ọmọ yín obìnrin yóò máa sọ àsọtẹ́lẹ̀, àwọn ọ̀dọ́mọkùnrin yín wọ́n ò sì máa ríran, àwọn arúgbó yín wọ́n ò sì máa lálàá mọ́mọ́. Gbogbo ẹ̀yin tá ń gbọ́ mi lálẹ́ yìí, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ló ti bímọ, ọ̀pọ̀lọpọ̀ nínú yín ni ẹ ti bímọ méjì àbí mẹ́ta, ọmọ rẹ yẹ kó ti di alásọtẹ́lẹ̀. Your child supposed to be prophesied. Out of Apostle, look at that 17 said, it said, and it shall come to pass in the last day. This is the last day. Don't you know that we are now in the last day? Don't you discover that this is the last stage? Have you not even discovered that this is the last day that you're supposed to be a dreamer? That you're supposed to have been seeing some things. I'm praying for someone here tonight. And if you have opportunity to type amen, if you have a privilege to share, I decree into your destiny every wrong dream that tied down your destiny, that did not allow you to move far, I break them tonight in the name of Jesus. How am I communicating to tonight? Be a dreamer. Some people, before I finish this topic, I may not finish it tonight, I will continue tomorrow. You will become a dreamer. Please and please, Lord, buy me a prayer point here. Go and help me to write a prayer point into a sheet of paper. I will pray to you tonight. Mommy Adiola, may God bless you. You are lifted, man. A dreamer. A dreamer. You need to see your tomorrow. You need to have a dream. Master, if you cannot see your tomorrow, let me tell you the truth and the fact. You are not moving far. You need to go closer. God, reveal my life to me. God, write all your prayer points in a paper. God bless you all. Good you, Petra. I will pray to you tonight. And starting from tonight, you will begin to have the dream from God, not from evil. You will begin to have the dream from everlasting Father. Am I talking to somebody tonight? You must be a dreamer. I will pour out my spirit upon all the flesh. You are the flesh of God. You are the flesh of God. You youth that you are listening to me tonight, you have not been prophesied. You have not been prophesied, and your prophecies has not come to pass. You have not been decreed. You have not been said one or two things. I pity you tonight. Liga braga yadanash. Brother, you must prophesy. You must say something. Am I communicating, please? The Lord has given you, the Lord has deposited you something in you that you need to see your tomorrow. You need to see your tomorrow. You need to see your tomorrow. You need to be a dreamer. Are you getting me tonight? Let me go back. He said, to every one of us we are flesh, and your son and your daughter shall prophesy. Your son and your daughter shall prophesy. Your son and your daughter shall prophesy. Can you see that?
and your young men shall see vision. Your husband supposed to, your husband supposed to be a visionary. Am I communicating tonight? I'm talking to somebody. Your husband, the person you want to marry must be a visionary. Your family, the person you marry to, your mind, he must be a visionary. He must be the one that will be seeing visions. And you, woman, you, the wife, must be a dreamer. When you bring dream, your husband will divide it for you. That is why some family are broken now. Ìdílé yìí tí ọ̀pọ̀lọpọ̀ ìdílé fi ń túká. Ìdílé yìí tí ọ̀pọ̀lọpọ̀ ìdílé tó fi ń bẹ nínú ogun. Dádì, mọ́mì, arákùnrin àti arábìnrin, gbogbo ìwọ tó láǹfààní láti mọ gbọ́ mi dáadáa. Gbogbo nǹkan yìí gbọ́dọ̀ pé nínú ilé rẹ̀. This thing is a family. Wow. Look at it. Your son, ọmọkùnrin tó bí, and your daughters. Look at it. Wọ́n á máa sọ àsọtẹ́lẹ̀. Wọ́n ọmọ rẹ ọkùnrin, ọmọ rẹ obìnrin. Àwọn ọmọ máa sọ pé dádì yóò dára fún yín. Mọ́mì bẹ́ẹ̀ ṣe ń lọ ẹ̀ẹ́dẹ̀ láyọ̀ àtàlàáfíà. Mọ́yìn mi ẹ̀ ní jábọ́. Mọ́ mi ẹ̀ ní tán. Mọ́ mi ọlọ́run gbé yín lórí sókè. Dádì mi lórúkọ Jésù lílọ́lẹ̀ ńlọ yóò ẹ̀ẹ́dẹ̀ láyọ̀ àtàlàáfíà. They will be prophesied and the prophecy will come to true. The prophecy will come to reality. What of you, wife? You are going to, what of your husband? Your husband will now be, your husband will be a visionary. Ẹni tí mo ní ìran. You must be a visionary. You must be, your husband must be seeing vision. Look at what the woman is now going to do. And your old men shall dreams. Ẹ̀yin ìyàwó ọ̀wà di alálà. Ìyàwó rẹ gbọ́dọ̀ jalálà. Nígbà tó kọ́ bá dé ẹni ìran. Nígbà tí ọkọ bá ní ìran. Ìyàwó òun di alálà. Yóò jẹni tí ọmọ lálà. Alẹ́ ìjà alẹ́ tó lágbára sà. Tonight is very powerful night. Nígbà tí ìyàwó ẹ bá gbàlàdé, you will sit down. You check the dream. Olúwa fi rẹ̀ hàn mí lórí àlá yìí. Bóyá ṣe sọ pé ń jẹ lójú oorun kó tó pe wòlíì kan. Let me tell you one thing. Some of you always call a prophet without informing your husband. You are doing yourself. You are doing yourself. O máa ń pe wòlíì kan láìsepò lálàá, láìsepò sọ fọ́kọ rẹ̀. Just something that you don't have husband. I heard that. Èyí tẹ́ ẹ ti ní ọkọ, mo ṣe ẹ̀gbọ́n yẹn, ṣùgbọ́n wọ́n tó o ti lọ́kọ, o ti lọ́mọ, ọwọ́ ńlá. The next thing báwo kọ́ sẹ́ni, o sọ fọ́kọ rẹ̀. O ti sọ fún ọkọ rẹ̀, ó kàn pé wòlíì yẹn lọ. Mo lálàá pé wọ́n gbé aṣọ ìdọ̀tí wọ̀ mí lójú oorun, gbọ́n tí màá dá lóhùn. Ọmọ wa lé ká bá yọ Olúwa gbà. Mo wòlíì ọ̀wà kórònà bá ọ. Ọ̀wà máa gùn lọ́rùn, you will just be slim. Wà á máa gùn lọ́rùn, ó ti gbọ́ tí wàá máa gbowó lọ́wọ́ rẹ̀. At the end of the days, nothing will come out. Hallelujah. Discuss this with your husband. Tell your husband your dream. And immediately you inform your husband your dream. That is when the dream, the man will not use vision to tell him, okay, let's call prophet. Hello, daddy. Ìyàwó mi lálàá báyìí. Báwo ni ká ṣe ṣe sà? God bless you, daddy. Yóò dára fún yín o. Ẹ ò rí àánú gbà o. How kì í ṣe máa ṣe lánìyẹn? Ó kẹ́ pàdé mi ní church. Ẹ jẹ́ ká jọ gbàdúrà. Ó kẹ́ ẹ̀yin méjèèjì ẹjọ́ lọ ní àwẹ̀ ọjọ́ kan. Lẹ́yìn ìgbà tẹ́ bá ní àwẹ̀ ọjọ́ kan yẹn, Ọlọ́run á fi àṣírí hàn wá, ogun yẹn á dẹ̀ ṣẹ. Period. The way the prophet is going to talk to your husband is very different the way he's going to talk to you. I don't say you should not call the prophet. Ẹnìkan ní dádì tí ọkọ mi bá wá yàrá gidi tó ya ẹlẹ́tì kárin tí kì í gbọ́n tí mo máa
sọ ńkọ́ mo láṣìírí fún ọ. nìkan ní ẹnìkan sọ̀rọ̀ bí ọkọ mi mọ̀ burú gan ọkọ mi ẹ̀ mọ̀ gbọ́n tí mo máa sọ tí n bá sọ̀rọ̀ báyìí ọkọ yìí sí mi ní kò ní dáhùn. bá mi invite àwọn èèyàn, help me to invite people, help me to invite them. tọkọ mi bá gbẹdẹ ọkọ wá gbọ́ mo minister lẹ́kọ̀ọ́ ní it's not 2 weeks ago but last week or 2 weeks ago mo minister lẹ́kọ̀ọ́ níbi tí mo ti ń ṣe ìrẹsẹ̀ lọ olúwa wá sọ fún mi pé arábìnrin kan bẹ lẹ́yìn olúwa ní arábìnrin máa ń mutí lọ lé láti bọ́ ọkọ rẹ̀ jà mo bá tẹ arábìnrin yẹn bọ́ta mo ní màmá mo ní mo rí wípé agbé aṣọ kan wọ̀ ẹ́ aṣọ agídí ni ìwọ àtọ́kọ ẹjọ́ máa ń jà mo ní lálẹ́ àná ẹ̀yin méjèèjì jọ gbá búlò fúnra yín tẹ́ ẹjọ́ gbá 1 2 1 2 ó ní sà ó ní bó lẹ́sẹ̀ mọ̀ ṣe bá mi délé de obìnrin ní ọgbọ́n bá mi ṣe sọ̀rọ̀ bí ọkùnrin ó ní sà ó ní bó lẹ́sẹ̀ mọ̀ ṣe bá mi délé de mo lọ́kọ̀ mi sọ́bọ̀ nǹkan mo lọ́kọ̀ ẹ sọ́bọ̀ ó ní bẹ́ẹ̀ ni mo ní good of you máa gbá nígbà tó yá mo wá sọ fún mo ní sọ lè gbé ọkọ rẹ wá sí chọ́ọ̀chì láàárọ̀ ọ̀la tó lè mú ọkọ ẹ wá sí chọ́ọ̀chì ní àárọ̀ ọ̀la ó ní kò ní dá o ó sọ́bọ̀ nǹkan kò ní dá mi lọ o mo ní gbà tó o bá ti délé ibi orí bẹ́ẹ̀dì tẹ́ni méjèèjì bá jọ sùn sí lórí bẹ́ẹ̀dì tẹ́ni méjèèjì bá wà máa fọ́ra lórí wò ó ibi táàsì rí ọkùnrin wà láyé dé sọ fún ọ orí ni head hallelujah head orí ló wà orí ló wà wà wá bẹ̀rẹ̀ sí ní fọ́ra lórí my popcorn my honey my darling my sweetheart my love my popcorn my sugar my this mo ní tó o bá ti fọ́ra lórí immediately you are rubbing his head gbogbo sísẹ́mù ti bẹ lára rẹ̀ tó bá wà ní kọ́ high five Pastor Michael daddy God bless you sir you are welcome gbogbo sísẹ́mù ti bẹ lára rẹ̀ gbogbo ti ṣiṣẹ́ gbogbo kọ́ high five ó lè jẹ́ pé lápọ̀pù kọ́ high five lára rẹ̀ ara ẹ̀ sì lè yàtọ̀ síbà gbọ́mísà gbogbo tí ń bẹ lára rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ ara rẹ̀ ọmọ ṣẹ́gìrì yóò bẹ̀rẹ̀ sí ní wálẹ̀ pé èmi nìyàwó mi pè ní popcorn èmi nìyàwó mi pè ní kan high five èmi ní pè ní sugar cane kan sọ fún pé dáàdi mi àmọ̀ lóde chọ́ọ̀chì lọ́la yóò tẹ̀lé ọ mi tí ìmọ̀ tó fẹ́ gbé Jésù. I don't want to know that type of thing that has been in him. Mi ò fẹ́ márùn tó gbẹ, mi ò fẹ́ mọ tí ń bẹ lára rẹ̀, yóò tẹ̀lé ọdẹ church. Má gbọ́, mo bá ní kọ́ lọ pè bẹ́ẹ̀. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Bó ṣe di àárọ̀, mo ṣe ìpàdé kan, mo pè ní àdúrà oríta mẹ́ta. Nígbà tí màá dé ẹ̀yìn ìmọ̀kàn sáré nìyẹn, ọlọ́kọ̀ mi ló dé ìdádì, mo ní sọ́wọ́ àbí ọ̀wà, olówó ẹ̀, Pastor, kí wàá lẹ bẹ́ẹ̀ ṣe báyìí o Pastor kí lẹ ní fún wa mo ní kí ló dé táyé méjèèjì fi máa jà mo ní Olúwa fi àṣírí àwọn méjèèjì ràn mí bí mo ṣe rí mo sọ fún àkọ́kọ́ mo ní ọkọ mo ní sọ ti gbàgbé ìyá Túndé ó ní tó ti sọ ìyàwó àkọ́kọ́ fún àmì fún yẹn ni bọ́lẹ́lẹ́ kejì mo ní kí ló dé mo ní kí ló dé mo ní wáyì tó ṣe wípé gbogbo owó tó pa láyé ìdí ògógóró lọ kàn kó lọ ó ní pásítọ̀ olólè ìwà àga mo ní kúnlẹ̀ mo ṣe kúnlẹ̀ nu wọn arákùnrin àti arábìnrin ògo fún Kristi lókè mo dá gbogbo ògo padà fún Mẹsáyà arákùnrin tí màmá mutí níjọ́ Sunday mo mà gbọ́ pò ńlọ kọ́kọ́ dé church arákùnrin tí ń mutí yìí wọ́n mọ̀ nímọ̀ tí ń kówó wálé báyìí ìyàwó ẹ̀ tó pè mí lónìí ó ní dádì ó níyàwó ọlọ́kọ mi mọ̀ tí ń fún mi lówó ọbẹ̀ gbọ́mísà nígbà tí ìwọ bá tọkọ rẹ bá jẹ́ ẹni tó ríran nígbà tí ọkọ rẹ bá jẹ́ tí ríran you are going to be a dreamer discussing with your husband etí ò ní jẹ́ kó oríwèé gbẹ̀lúgbà jẹ́ sọ fún ọ ìwọ nìkan ló ń dá gbogbo ẹ ṣe you are doing it alone gbọ́ mi dáadáa Olúwa ní kí n sọ fún ẹ̀yin mẹ́wàá
tẹ́ ẹ sáré tà mí gbogbo àlá òdì lára rẹ gbogbo àlá tí ò jẹ́ kí lè yọ ga àlá tí ò jẹ́ kẹ́ gbádùn lè yọ àlá tí ò jẹ́ jèrè lè yọ lórúkọ Jésù àlá yẹn jábọ́ lára rẹ. Mo ní lórúkọ Jésù àlá yẹn mo ní iná Olúwa kó jábọ́ lára rẹ. Wọ́n mi ò olùfẹ́. I've been hearing so many things. Wọ́n láwọn ọ̀nà ṣe ọlọ́run kan tó bá wọ bí wọ́n á lẹ̀ mú gbogbo ọ̀rọ̀ wọ́n á tọ̀ ẹ̀ sí nǹkan mi tó bá dé platform wọn. Ojú ọ̀run tèmi akéfẹ́ wá. Ó tu ẹyẹ fún láì fi ara kanikẹ́ni o. I have a place I'm going and I will get there. This is a social media. Something that can collapse tomorrow. Ètò lè bàjẹ́ lọ́la lélẹ́yìí. Wọ́n lè pa Facebook rẹ̀ lọ́la. Jọ tó bá parẹ́ sẹ́yìn ẹni kéèyàn má débi tí ó débi kò ní má débẹ̀. I have a vision and that is why I follow a woman of a dreamer. I have a vision and I follow a woman of a dreamer. I've been hearing so many things. That is why I'm ready. I know my people. I know those people. I know their fathers to me. Their fathers. You see me in the platform. I let them. But there are some people when I see that they have been making they are acting detail. Oh, what the people are for your bunya? How for when you come where is he a preaching? You are not preaching. You are destroying people's life. I'm not going to that. And I'm not here to destroy anybody's name. But I don't know the reason why people they are going to be pastors in pastor want to go I don't know why. I don't know. They don't know àfà kọ́ bọ́ sórí pẹpẹ gbọ́ mi etí wọ́n sọ pé nìkan ṣe tí ọ̀dà tó ń bọ akẹ́tọ̀ ọ̀run tiẹ̀ náà lọ́la o. He's going to reach your turn tomorrow. Òun bá nìkan ló ní kó ṣe tí ọ̀dà òun bá nìkan ló ní kó jalè ta ló sọ pé kó wọn náà ní jalè lọ́la. Òun bá nìkan ló ní ó ní ó ṣe wá sọ̀rọ̀ báyìí ẹ̀ẹ́dì bí ṣe máa ń ṣe mí ẹ̀ẹ́dì bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí ẹ̀ẹ́dì bí ṣe máa ń sọ̀rọ̀ báyìí fílẹ̀ máa bú ìjọ kan pọ̀ tán bú wọn náà wípé sẹ́ẹ̀dì bá ṣe ṣe rí ni. I don't know why you are going to be destroying the people's name on platform. Ìwọ ọmọ bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ wò ní tí ọ̀dà láìda eléyìí ló dé bẹ́ẹ̀ yọ sọ̀rọ̀ kí ló dé dàbí bàràjẹ́ jẹ́ why are you destroying your names? Why destroy people's name? Why collapse people's name? Why? Ìrìnàṣẹ́ ọdún lè máa rí sọ tó bá ṣe tí ọ̀dà pé lórí fọ́ kọ́rin sá dáàdi ti ẹ má ṣe dá ṣe má lẹ́ẹ̀kan o ìdáṣe yẹn báyìí lẹ́ẹ̀ bá ṣiṣẹ́ fi ọgbọ́n tó ọgbọ́n Ọlọ́run wisdom of God. The Bible said buy knowledge and sell it not. Buy wisdom and sell it not. Ráńgbọ́n má ṣe ta àáfà ò lè bọ́ sí Facebook kó ọmọ sọ ma pé àáfà alágbájá orí rẹ̀ ò pé ó ṣe báyìí kó lè sọ bẹ́ẹ̀. Àwa kìrìsìtẹ́nì náà la máa ń bara wa jẹ́ kiri. Ìlọ́bẹ̀ mo sọ̀rọ̀ nípa àlá. I'm talking. I welcome the prophet of God. I welcome the prophet of God. This is my teacher, Prophet David Adebowale Adedeji. Daddy, good evening, sir. Bàbá yìí lágbára Ọlọ́run àwọn náà máa ṣiṣẹ́ ìránṣẹ́ fún alálẹ̀ ọ̀la. Wàá gbá wọn lálẹ́ ọ̀la. I'm talking about the dream. Wàá gbọ́ mi sà. Tí Ọlọ́run bá lè jẹ́ kí ẹ̀kọ́ yìí kó yí ọ. Tọ́lọ́run bá lè fi orí ọ̀rọ̀ rẹ̀ yí ọ. Tọ́lọ́run bá lè jẹ́ kó yí ẹ dáadáa. Ọ̀gbọ́n tí wọ́n Genesis chapter 40. Genesis 40 verse 8. Genesis 40 verse 8. So obìnrin alẹ́ báyìí. Genesis 40 verse 8. Genesis 40 verse 8. And they said unto him, we have dreamed a dream. Bọ́bí jẹ́ nǹkan yóò bá. Jẹ́ nǹkan yóò bá dáadáa. Ó ní wọ́n sì wí fún wọn pé àwọn aláàlá jọ kí bí ọ léèrè irú àlá àwo ló ńlá. What type of dream are you having? Mọ̀mí Bámidélé Adégbáyẹmọ́ mọ̀mí mi irú àlá àwo lẹ́mọ́ ńlá. She's a mother to me. I call him mother of grace, mommy of grace.
She has been a mother to me. She will call to me. Pastor, she always call me. Mami Olajumoke, Abimbola, Ilu Alawolela. What type of dream are you having? One la when you have dream, look at it. Kò sì sí onítùmọ̀ rẹ̀. When you had a dream, someone need to interpret it. Joseph sì wí fún wọn pé kí Ọlọ́run tí Ọlọ́run ní kí ìtumọ̀ ń ṣe ń dán. Èmi gbẹ̀yìn ẹ rò wọ́n fún mi. Ọlọ́run ni mo túmọ̀ àlá o. Ọlọ́run mọ́ mi tèmi pápá fásánù ìwọ aláwọlẹ́lá. What type of dream do you have? Brethren, this prayer is for me and you. We are going to pray. So nígbà tí màá fi parí ẹ̀kọ́ àrà ìtàn níwájú Ọlọ́run àti ènìyàn olùfẹ́ nínú Kristi arákùnrin àti arábìnrin gbogbo ìwọ tó láǹfààní láti máa wò mí nígbà tí màá bá fi parí ẹ̀ wá ti yàtọ̀ tó sọ Ọlọ́run ni mo fi bí ọ má mi ṣe Ọlọ́run ni mo fi bí ọ. Just try. Mommy Mercy Fọláwíyọ yọ dára fún ma. Nígbà tí màá bá fi túmọ̀ gbogbo aláìtàgbọ́ aláì ó lè gbà mí tí ó fi di ọjọ́ Friday kí tó parí ẹ̀. Torí mo máa wọnú àdúrà lọ láìpẹ́ yìí mo dẹ̀ fẹ́ kó múra sílẹ̀ láti gbàdúrà. Máa gbá púpọ̀ nínú ogun tí ènìyàn ń jà lónìí tàbí tó sì ń gbàdúrà sí láti fi hàn lójú àlá ṣùgbọ́n nítorí àìbìkítà tàbí àìmọ̀túmọ̀ àlá wa kó wá sínú ewu àti ìdààmú lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà á ti fi hàn lójú àlá. Ẹnìkan ní dádì ibo lẹ ti rí lẹ́yìn Ọlọ́run. At times all the man of God and at times my teachers, my best teachers, the fathers, that they will let first. We are going to celebrate his birthday on Sunday. I will bring him out here on Sunday. We celebrate him. We celebrate God in his life. Sir, ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà. Ọ̀pọ̀lọpọ̀ ogun tó ń jà. Ọ̀pọ̀lọpọ̀ tí ń ṣẹlẹ̀ sí ọ lónìí àti bí àlá ti bú ọ. Olúwa dẹ̀ ti fi hàn lójú àlá ṣùgbọ́n ò mọ̀túmọ̀. You don't know the meaning. You don't know the meaning. And the Lord has even revealed the solution to you. But instead of you to go into the solution, you have moved from there. Am I communicating to somebody tonight? Some of you have not helped me to invite. Help me to invite. Allah. Bí ènìyàn bá máa ní òye ìtumọ̀ àwọn àlá, ọ̀kẹ́ àìmọye ìṣòro àti ogun ní ènìyàn ìbá ti tẹ̀ mọ́lẹ̀. If you have the meanings of dream, you're supposed to have overcome so many problems, so many challenges, so many difficulties. Bí ó tilẹ̀ jẹ́ pé Ọlọ́run kì í fi gbogbo ohun tí yóò ṣẹlẹ̀ hàn ènìyàn, ṣùgbọ́n díẹ̀ nínú ẹ̀ ohun tó bá fi hàn ènìyàn ohun tí yóò gbà lọ́wọ́ ewu tó ń bọ̀ ni. Gbọ́ mi, Ọlọ́run ẹ fi gbogbo nǹkan hàn èèyàn ṣùgbọ́n tó bá fi díẹ̀ hàn ohun tí ó gbà ọ́ nínú ewu tí ń bọ̀ ló máa fi hàn ẹ́. Praise the Lord. Praise the Lord. Please, you have not helped me to invite. If you have not helped me to invite, please help me to invite. Let's, without wasting much of our time, jẹ́ kí n lọ sínú ìwé Job. Kí n tó wá lọ gbàdúrà, mi ti parí ẹ̀kọ́ mi gan o. Àlá tó wá látọwọ́ èṣù náà wà, dream from devil. Àlá àti ọwọ́ èṣù.
tí ọwọ́ èṣù náà wà. Nígbà tí bá débẹ̀ yẹn àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní ké ìpè Olúwa kí ni ọ̀nà àbáyọ fún ayé mi, nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àní lẹ́lẹ́ẹ̀kejì. Gbọ́ mi dáadáa, nítorí pé Ọlọ́run sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àní lẹ́ẹ̀kejì ṣùgbọ́n ènìyàn kò róye rẹ̀ nínú àlá ní ojúran òru. Máa gbọ́ ní ojúran òru nígbà tí oòrùn ìjìká. When you sleep there, the Lord will begin to reveal some things to you. The Lord will begin to bring out some things for you. Brethren, that is why you the meaning of your dream. Praise the Lord. Job 33 verse 14 to 18. I will rush everything tomorrow. Àlá tó wá látọwọ́ ènìyàn kí n tó wá bọ́ sí oríṣiríṣi àwọn àlá, oríṣiríṣi àwọn ènìyàn àti àlá wọn, oríṣiríṣi àwọn ènìyàn àti àlá wọn. Ọmọládé Ibrahim, God bless you ma, you are lifted. Jọ gbogbo ìwọ tó bá láǹfààní láti máa wò mí lálẹ́ yìí, ọmọ tó máa bá mi ṣe báyìí, jọ bá mi tàìpẹ́ sọ pé mo bọ́ lọ́wọ́ àlá tó di ayé mi mọ́lẹ̀. I'm delivered from the wrong dream that tied down my destiny. Begin to pray that prayer. I deliver myself from wrong dream that tied my destiny down. I deliver, I'm delivered, I'm delivered, I'm delivered, I'm delivered. I'm delivered, I'm delivered from that dream that tied down my life, from that dream that tied down my destiny, from that dream that tied down my glory. I'm delivered tonight. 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 I want to pray that prayer. I want to pray that prayer. Libraga yabanos. I'm delivered from that wrong dream that tied down my destiny. I'm delivered from that wrong dream that tied down my destiny. I'm delivered. I'm delivered. I'm delivered. I'm delivered. Jumakela, God bless you. Help me to share this clip. I'm delivered from that wrong dream that tied down my family. I'm delivered from that wrong dream that tied down my glory. I'm delivered. Yes, Mama Mitabe. Mobolo wala to di ayé mi mọ́lẹ̀. Mobolo wala to di ògo mi mọ́lẹ̀. Mobolo wala to di àṣeyọrí mi mọ́lẹ̀. Mobolo wala to di ayé mi mọ́lẹ̀. Reya kete yederesh. Ribraka yaba yadenash. Mobolo wala to di àṣeyọrí mi mọ́lẹ̀. Mobolo wala to di ògo mi mọ́lẹ̀. Bá mi tàbẹ́. Mo ti bolo wala to di àṣeyọrí mi mọ́lẹ̀. Mobolo wala to di ògo mi mọ́lẹ̀. Tàbẹ́. Ribrosu de yobonos. Raya ya. Mo bolo wala to di ayé mi mọ́lẹ̀. Mo bolo wala to di ìṣẹ̀dá mi mọ́lẹ̀. Mo bolo wala to di ògo mi mọ́lẹ̀. Yes, say that. Ayipaka yaba ya. Mo bolo wala to di ayé mi mọ́lẹ̀. Mo ti bọ́. Mo bola lesh. Yes. Yes. Mama ya sobe. Mo bola wala to di ayé mi mọ́lẹ̀. Lidwaka yaba ya dash. Rata yaba ya. Mo bola wala to di ìṣẹ̀dá mi mọ́lẹ̀. Mo bola wala to di ayé mi mọ́lẹ̀. Lidwabia kadash. Raya ya. Mo bola wala to di ìṣẹ̀dá mi mọ́lẹ̀. Mo bola wala to di ayé mi mọ́lẹ̀. Oh Jésù. Mo bola wala to di ayé mi mọ́lẹ̀. Raya kadaya da. Ripratwa baya tanwa banash. Jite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 sh. Mo bola wala to di ayé mi mọ́lẹ̀. Mo bola wala to di ògo mi mọ́lẹ̀. Mo bola le yo. Mo bola le iṣẹ́. Ratwa baya kaya dash. Mo bola wala to di ayé mi mọ́lẹ̀.
mo bọ́ lọ́wọ́ àlá tó de ògo mi mọ́lẹ̀, mo bọ́ lọ́wọ́ àlá tó de ìṣẹ̀dá mi mọ́lẹ̀, mo bọ́ lọ́wọ́ àlá tó de ògo mi mọ́lẹ̀, ribrosubia kẹyàdẹ́nàṣ, mo bọ́ lọ́wọ́ àlá tó de ayé mi mọ́lẹ̀, mo bọ́ lọ́wọ́ àlá tó de ìṣògo mi mọ́lẹ̀. Yes, mo bọ́, I'm delivered tonight. Jésù Olúwa wá. Gbogbo yẹjú ìwọ tó lè rà mí ṣe. Gbogbo ìwọ tá a fún láǹfààní láti rí àmì ṣe. Gbogbo àlá tó dá ìrìn àjò ẹgbẹ́ sójú kan náà. Gbogbo àlá tí òjò rọ́nà lọ. Sàmì dáadáa, àbábẹ́sùjà yóò dára fún ìsà. Aláyẹ parẹ́ lára rẹ̀. Aláyẹ parẹ́ lára rẹ̀ bẹ́ẹ̀ sàmì o. Aláyẹ parẹ́ lára rẹ̀. Aláyẹ parẹ́ lára rẹ̀. Àlá tí òjò gbádùn ayé rẹ̀. Àlá tí òjò ga. Àlá tí òjò jẹ̀yàn. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́ lára rẹ̀. Sàmì dáadáa. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Gbogbo àlá tí òjò ga. I welcome the prophet of God, prophet of money faith. You are welcome, sir. Gbogbo àlá tí òjò jẹ̀yàn. Gbogbo àlá tí òjò ga. Aláyẹ parẹ́ lára rẹ̀. Liko abayada yadadas. Aláyẹ parẹ́ lára rẹ̀. Yes, Sami. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́. Aláyẹ parẹ́ lára rẹ̀. Aláyẹ gbiná sọ̀rọ̀. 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 Àwọn àlá tó dọ̀ ọdún sójú kan náà. Àwọn àlá tí ò jẹ́ kó ga. Àlá tó dá ayé rẹ̀ sójú kan náà. Àlá tí ò jọ gbádùn Ọlọ́run. Àlá tí ò jọ gbádùn Ẹlẹ́dùmarè. Lórúkọ Jésù. Mo pa aláṣẹ gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olúwa. Aláyẹ parẹ́ lára rẹ̀. Aha. Ebrakaya jaya. Lidwaga yabanas. Retetetetetetetes. Gbọ́mi gbogbo ìwọ tó lè rí àmì tẹ̀. Àlá tí òjò gbádùn ayé rẹ̀. Àlá tí òjò jèrè Ọlọ́run. Àlá tí òjò gbádùn Ọlọ́run. Àlá tí òjò gbádùn Ọlọ́run. Àlá tí òjò gbádùn Ọlọ́run. Mo sọ pẹ̀lú májẹ̀mú ìpè. Mo sọ pẹ̀lú àṣẹ ńlá Olúwa. Lórúkọ Jésù. Aláyẹ parẹ́ lára rẹ̀. Ó parẹ́, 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 parẹ́. Yes. Rí àmì ṣe o. Líkù àbáyádànás. Rẹ̀tẹ̀tù àbíníyàdànás. Ayayayayayaya. Gbogbo àlá tí ń dé ìṣeré rẹ̀ lọ́wọ́. Gbogbo àlá tí ń dé àṣeyọrí rẹ̀ lọ́wọ́. Gbogbo àlá tí òjò ga láyé. Gbogbo àlá tí òjò gbádùn ayé rẹ̀. Jọ sáré bá mi ṣíà program yìí o. Lórúkọ Jésù. Àwọn àlá yẹn parẹ́ lára rẹ̀. Sàmì. Aha. Makada yaba yada. Litwabia da yada nash. Rakata ta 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 dash. Mo fẹ́ súre fún gbogbo èèyàn níṣẹ́. Gbọ́ mi láti alẹ́ yìí lọ. Ìyẹ́jú ìwọ tó o bá lè rí àmì ṣe. Ìyẹ́jú ìwọ tí o lè rí àmì ṣe. Ìyẹ́jú ìwọ tí o lè rí àmì ṣe. Mo sọ gẹ́gẹ́ bí Násìrì Olúwa. Mo sọ pẹ̀lú àṣẹ ìpè. Bó tí Olúwa ní kí n sọ fún ọ láti alẹ́ yìí lọ. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ọ̀yá lọ ríran bó ṣe ga. Go and see the vision of your greatness. Wáyà kàtà yàrá bá mi ṣí àrẹ. Tó o bá ti ṣí àpẹ 20 times sọ fún mi mo lẹ́bùn fún ẹ lálẹ́ yìí o. Yẹ̀dùá bí náírà rẹ̀. Gbogbo ìwọ tó láǹfààní láti máa wò mí lálẹ́ yìí. Bó ti ayérayé ní kí n sọ sínú ìṣẹ̀dá rẹ̀. Bó ti alágbára ní kí n wí fún ẹ. Láti alẹ́ yìí lọ, mo sọ pẹ̀lú àṣẹ Olúwa. Mo sọ pẹ̀lú àṣẹ Elédùmarè. Jọ̀bọ́ mi rí àmì tẹ̀. Àní àlá tí wàá fi ga. Àlá láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Àlá láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Lórúkọ Jésù. Àlá yẹ ó yà lọ́mọ ńlá. Lọ́mọ ńlá. Lọ́mọ ńlá. Ó yà lọ́ra. Lọ́lálayẹ. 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 Àlá tí
máa gbé èèyàn lọ bí gíga, àlá tí máa tún yàn sílẹ̀, àlá tí máa tún yàn sílẹ̀, rí kó abáyá jẹrẹrẹ, àlá tí máa gbé èèyàn galájẹ́, àlá tí kì í jẹ́ kéèyàn jábọ́, àlá tí kì í jẹ́ kéèyàn jábọ́, lẹ́dẹ̀dẹ̀dẹ̀dẹ̀dẹ̀, àlá tí kì í jẹ́ kéèyàn jábọ́, tó o bá lè rí àmì ṣe, àlá yẹn gbé sí ọlá. Yes. Olúwa mú mi láàlá rere o, Olúwa fi ìran rere hàn mi, Olúwa mú mi láàlá rere o, Olúwa fi ìran rere ayé mi hàn mi o, gbà mí lọ́wọ́ ogun èṣù, gbà mí lọ́wọ́ ogun ọ̀tá, Olúwa fi ìran rere ayé mi hàn mi o. Àìbí àkàyà bá nú àkẹ́dẹ̀ yẹ bẹ́ẹ̀ ni ẹ gbọ́ gbogbo ìwọ tó láǹfààní láti máa wò mí lálẹ́ yìí. Ayérayé ní kí n gbàdúrà fún ọmọ mi ṣọlá, ọ̀la yẹn ni mo pè ní àlá tó ti ọwọ́ èṣù wá, dreams from devil. Ọ̀la ni wàá mọ̀rú àlá tó wá látọwọ́ èṣù, òní ó ti yí ẹ lálá tó wá látọwọ́ Ọlọ́run. Àlá tó wá látọwọ́ èṣù báwo ni wàá ṣe mọ́ ọ̀dọ̀la? Exactly 8:30 tomorrow, 8:30 tomorrow. 8:30 tomorrow we are still going to be back. Wọ́n tí Olúwa ní kí n sọ fún ọ, ayérayé rán mi sí ọ ni, alágbára ní kí n sọ fún ọ pé láti alẹ́ ìlọ aláìbí lára rẹ, aláìbí lára rẹ, aláyẹ ṣíbọ̀lẹ̀ bá mi mú ìwé ẹ̀bí àdúrà ẹ̀yìn ọ̀tá. Mo fẹ́ súre sí your prayer point. Tó o bá ti ṣe náà sọ pé yes sir we are ready. Bring out all your prayer points. Lọ kọ ìwé ẹ̀bí àdúrà rẹ, lọ kọ sínú white paper. Lọ kọ sínú white paper. Lọ kọ sínú white paper. There was a guy, I told him to join me in the program tonight. He's from France. Ṣé máa yẹn ń wò mí báyìí? Lidua kabaya the night. If you are ready, tó o bá ti mú ìwé bí adó ẹbọ ta sọ fún mi pé you are ready. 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 Libra kaya bayada nash. Litre benua ganade de duakadas. Oh, ti like ìwé gini bá mi lọ like ẹ. Are you ready? Mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ ni o. Mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ. Mo fẹ́ bẹ̀rẹ̀ àdúrà lórí ẹ. Ẹ gbọ́, èmi yóò gbé ojú mi sí orí òkè wọn ni. Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá? Ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Ẹni tó dá àrùn wáyé. Gbogbo ẹni tẹ́ ń gbéwò yẹn lọ́wọ́ lẹ́yìn. Gbogbo ẹni tẹ́ láǹfààní láti mú ìwé bí àdúrà yín lọ́wọ́. Ẹ̀rí àmì ṣe o. Kó tó di ọjọ́ kẹsàn-án, oṣù kẹsàn-án, gbogbo tó kọ síbẹ̀ lórúkọ Jésù yóò wá sí ìmúṣẹ. Ẹgbẹ́ orí yìí sókè ní ìrànà, ìjẹ́kágbẹ́ yìí sókè yìí lẹ́kọ̀ọ́ yẹn, ìjẹ́kí ọmọ òkókó wọnú ìwé yẹn wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó lẹ̀ tó ní agbára ni. Mo sọ pẹ̀lú àṣẹ Olúwa, mo sọ pẹ̀lú àṣẹ ìpè, mo sọ pẹ̀lú ọ̀rọ̀ májẹ̀mú Olúwa. Ìyẹjú ẹ̀yin tẹ́ mú ìwé ẹ̀bí àdúrà yẹn lọ́lọ́lẹ̀ yìí. Lórúkọ Jésù, lórúkọ Jésù, ọgbà ìwé ẹ̀bí àdúrà rẹ. Ìwé ẹ̀bí àdúrà rẹ lórúkọ Jésù aṣáì ní ẹ̀fọ́ ẹ. Maya kada yẹrẹrẹrẹrẹrẹ. Rapraya dua bekedes. Likwa badua sadash. Jọba mi rí àmì láṣẹ. Mo ní ìwé ẹ̀bí àdúrà rẹ lórúkọ
lórúkọ Jésù ọ̀yá aṣáìní ẹ̀fọ́ lálẹ́ yìí. rí àmì ṣe o ìwé ẹ̀bì àdúrà rẹ èyí tó kọ síwájú Ọlọ́run èyí tó gbé síwájú ìṣẹ̀dá lórúkọ Jésù ọ̀yá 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 aṣáìní ẹ̀ lórúkọ Jésù. Holy Ghost fire, fire fall on me, oh, like the day of Pentecost, fire fall on me. Mo rẹ̀ iná ẹ̀mí mímọ́ jáde, gbogbo agbára tí ò jẹ́ kí n tó ọkọ yẹn wá sí ìmúṣẹ láti ọjọ́ ìwá. Lórúkọ Jésù, iná ẹ̀mí mímọ́ Olúwa, ọ̀yá kó jó dànù. La da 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 da. Ribrakatabi yada yada da. Jọ̀ọ́ bá mi rí àmì ṣe. Ìwọ tó o ti bá mi share fídíò bá mi share. Ìwọ tó o ti bá mi share bá mi share. Ìwọ tó o ti bá mi like ẹ. Likwabi ni àṣà gbogbo ẹ̀yẹ tẹ́ ẹ múwèé yẹn lọ́wọ́ àníkú tó di ọjọ́ kẹsàn-án oṣù kẹsàn-án lórúkọ Jésù àdúrà rẹ yóò ti gbà àdúrà rẹ ó ti gbà àdúrà rẹ ó ti gbà àdúrà rẹ ó ti gbà àdúrà rẹ ìmọ̀lẹ́ yóò ti gbà. Wàá rí àánú gbà o wàá ní testimony ọkàn rẹ yóò balẹ̀ mo ní ọkàn rẹ yóò balẹ̀ wò ọmọ tó bá mi ṣe lálẹ́ yìí gbogbo ìwọ tó ń wò mí nǹkan ẹyọ kan náà bá mi ṣe lálẹ́ yìí o prayer point yẹn wá ká lọ fi sínú Psalm lọ fi sí Psalm 4 Psalm 4 ní kọ́ lọ dojú prayer point yẹn kọ́ sí bẹ́ẹ̀ ni màá ṣe gbàdúrà sí lọ́la bẹ́ẹ̀ ni màá ṣe gbàdúrà sí lọ́la bẹ́ẹ̀ ni màá ṣe gbàdúrà sí ní ọ̀túnla títí tá a fi parí àdúrà yìí mo sọ ọ́ gẹ́gẹ́ bí iná sí Olúwa lóṣù kẹsàn-án wà lẹ́rìí lórúkọ Jésù mo ní nínú oṣù kẹsàn-án lórúkọ Jésù mo ní wà ní testimony sàmì o nínú oṣù kẹsàn-án a ó fi ẹ̀rí bí ọwọ́ ìwọ náà gbégbá ọpẹ́ ayé òde ní rí ẹ mú Jésù Olúwa wa ọmọ tó bá mi ṣe tó bá ti parí wà wá lọ́kọ̀ pé September my month of celebration ìwọ tó ń wáwé ìgbélu try láti kọ́ o ìwọ tó ń wáṣẹ́ try láti kọ́ September my month of celebration ọ wá kọ́ pé meet Ṣóyínká Akínfẹ́ wá meet bro Ṣóyínká mọ̀mọ́ ọ̀pọ̀ orí prophet ọmọ kan ẹ̀yìn ọkàn kankan mẹ́rin dọ́mi Daddy Adébóyè did not call himself a prophet. Bishop Olukoya, what is the name of this person? Bishop Olukoya. Daddy Olukoya did not call himself a prophet. I don't know where people say prophet. People only let. You hear me? Leave a prophet. I'm not a prophet. Right? Meet Bro Ṣóyínká Akínfẹ́wá tomorrow by 8:30 p.m. By 8:30 p.m. Just write it there. That Adébóyè is not a prophet, he's a pastor. We have a man of God, Brogbili Akani. They are not a prophet. And they are prophets, they see, but they did not put that title on their head. It's not by title. What we need is testimony. What we need is testimony. When I hear someone say, Prophet Lagbaja, prophet says he won't go by you.
àtẹ̀tọ́ lọ́hùn sọ pé wòlíì ni àtẹ̀tí ẹ̀ ṣe wòlíì gbogbo èèyàn ni wòlíì báyìí. ọmọ Ọlájùmọ̀kẹ́ fọ́nìkùmá gbogbo èèyàn ni wòlíì tọ́ fi mí lọ́rùn lẹ́ mọ́ pa mí ọmọ Ọlájùmọ̀kẹ́ mọ́ pa mí tọ́mi lọ́kọ̀ bro Ṣóyínká Akínfẹ́wá meeting tomorrow by 8:30 p.m. testimony amonino I need your testimony ni mo júwe léèyàn gbọ́ mi. Some people they start this broadcast when people that is praying under them they don't have testimony they will run away. That is why I've been praying for those of you that you are under me. Gbogbo tẹ̀mpanẹ́ gbogbo jọ́nà fún mi gbogbo ẹ̀bùn wà nínú mi ni màá fi gbàdúrà fún ọ. I believe that one lady ṣé tẹ́mi àti ẹjọ́ ń bá lọ ìbẹ̀mọ̀ lọ́kọ́lẹ̀ ó sọ wípé mo pàdé bro Akínfẹ́wá Ṣóyínká lọ́jọ́ tí mo pàdé ẹ̀ ayé mi ti yí padà èmi má pè mí wòlíì má pa mí tọ́nà bá ní aṣọ ṣùgbọ́n jájọ gbàdúrà aládùúà lọ́gá ríran when you are praying you see things. In the book of Acts of Apostles tomorrow you are going to die. Amen. Him to bring that root. Ọlọ́lá kú ọlọ́pàá ọlọ́run ní ẹjọ́ bàbá mi ẹ má mọ̀ jẹ́ ń kú ẹ ti gbàgbé àdéhùn wá láàrin èmi àti yín ni. When the prophet of God tell you are going to die, but when you have a cordial relationship with God, when you are your God, you are related with God, when you have turned yourself to a prayer warrior, bó lè kú. Obi ṣe Florence ó lè kú irọ́ ní ń pa ṣégun tó ń jà yìí ó ní time má sáré kiri mọ́ jọ Jùmọ̀kẹ́ má sáré kiri mọ́ mọ̀mí Bámidélé brọ̀brọ̀ ta ló kọ brọ̀brọ̀ Bukola Precious God bless you ó ní brọ̀brọ̀ that's 66 èmi náà gbọ́ yìí ní 66 sister ó ṣe ń dájọ́ là kọjá yìí ogun yìí ó ní time kò sí tí ò ní expiry date. Bọ́mísà Babátúndé ṣé ìwé ìgbẹ́lu wa á padà gbà. We are going to collect our document. We are going to collect our document. Ṣé ìdájọ́ ń bá káàkiri gbogbo tẹ́mi àtẹ́jọ́ ńlá kọjá ìgbà díẹ̀ ni. Ó gbọ́ tó wí ní Acts of Apostles chapter 19 jẹ́ sáré kábẹ̀ fọ́ kí n tó máa lọ. Acts of Apostles chapter 19. Yes, I have a walking to Malo. Acts of Apostles chapter 19. Acts of Apostles 19. Verse 11 to 17. And the God wrought a special miracle by the hand of the Paul. So from his body were brought unto the sick of Acacia. It's not that place I'm going, sir. It's not that place I'm going. I have a place that I'm going. Okay. That one is another place. Yes, I want to tell you something. I was going to the place I want to tell you. For those of you that you are watching me, please help me to share. You have not helped me to share. Honestly, I will not. I would like you, but please, let's pray. I believe in the word of prayer. I believe in the times of prayer. Bámínà when you're okay, we are graduates okay. Mo fẹ́ súre fún ọ. Bọ́ láti alẹ́ lọ, those things that you have wrote into that papers, those things that you have wrote into that papers, I pray it shall come to reality in the name of Jesus. Those things shall come to reality in the name of Jesus. Those things shall come to reality in the name of Jesus. Gbọ́ wà lẹ́rìí mo sọ wà lẹ́rìí mo sọ bẹ́ẹ̀ mo ní wà lẹ́rìí Jésù Olúwa wa. Thank you very much. Thanks for watching.
I'm blessed tonight. I'm blessed tonight. Mommy Olajumake, God bless you, ma. Mommy Mercy, I thank every one of you. Abesuja. Ọkùnrin ogunlede. Abesuja niyen. I welcome you tonight to our means. God bless you, sir. God bless you, sir. God bless you, sir. Please, I want you to identify yourself. Hey. Oluwatobi Adeju Obisesha Florence. God bless you. You are lifted. Mommy Temi Tokpa Fasano. Thank you, bro. So you can you're there for what I call. Oh, sorry, Kenne. Have I been prophet of God? Oh, I'm not sorry about me for. Let's do the things of God according to the things of God. Amen. We are here to pray. We know prophets. You know prophet. They say this one prophet Kinika, prophet Kinika, prophet Kinika. And don't pay. We may come and get the Yureka clear the titi. To one different suku. To one sort of the prophet Allah Kiri. Prophet. No, Allah Kiri. That what you do. Kill you some Uluwan many evangelists. And then Menati Diboli. Ya Mori. Thanks, bro. So you can. You're David. Mommy Mercy. Follow you will be great in life. On ne jabo. On ne tan. Gbogbo yin le dìde. Gbogbo yin le ga. I can see you are blessed tonight. Mom, may your dara for you. I love every one of you tonight. I'm blessed tonight. I'm blessed tonight. Kiwani. God bless you. God bless you. I love every one of you. You are great. Mommy Mercy, you are lifted, ma. I really appreciate you, ma. She always follow me. Even when I'm not online, she will go back to my video to share it. Wow, God bless you. Thank you, Professor Yinka. You are lifted, ma. In the name of Jesus. You are lifted. Someone say, man of God, please pray for me. Oluwatobi Anjuwon. Oh, Netan. Oh, Netan. Babatunde. God bless you, sir. You are lifted. Please and please, you can support this ministry with anything you have. You can support this ministry with any amount. Like this, we always buy the recharge card. You know, I always buy the recharge card. I always buy the recharge card. I always buy the recharge card. The fuel into the generators. A lot of things. A lot of things. You can join this program. You can assist this program with anything you have. You are lifted in Jesus' name. Amen. Sorry for tonight. If you want to call me, if I want to pray for you back. If you want to call me, you can call me on my number. Amen. Mommy, I said, more grace to you, bro. So you can give me what? Amen. Yes, bro. I'm not even married. I'm single. Why? I'm not coming. Amen. God bless you. God bless you. God bless you. God bless you. Temi Tokpa Fasanu, you are lifted. Princess Adejoke Gold, my God will be with you. Abesuja, you want me to beat you, sir? God bless you. God bless you. I'm blessed tonight. Why can't you begin to worship God? Say a one word to my own life. Mom, you are lifted, ma. El Netan, Washolayo, Owayo Nebao, Princess Adejoke Gold, Poluwa meeting Betty and Belaye. Oh, Netan, Ọlọ́run mi agbioro, please support Bracket and One Ministry with anything you have. You can message me that is send your account number. Even if it is 1,000 naira, I collect. You can give. It's okay. Mo gbọ́ ó sàn ju kí n kúrò gbó lọ́wọ́ ẹ lọ. Ó sàn ju kí n lọ ayé ìran àdàmọ̀dì kí n wá máa gbó lọ́wọ́ ẹ lọ. Kò dá ìyẹn ò dá. Bless this ministry with anything you have.
You can tell me to send my account number, I will send it to you. You can send it, even if it is 1,000 naira for the charge card, you can send it. Even if it is 500 naira, you can send it. Mami Adiola Bideme, tó o bá fẹ́ ra bag, if you want to buy bag ìtàn máa ń gbé lóde. Àwọn ni wọ́n ń ta Adiola Bidemi, ó lè mẹ́sẹ̀gì wọn pé ẹjọ́ mo ní di bag l'Amẹ́ríkà. Wọ́n lè bẹ́ẹ̀ kó ránṣẹ́ ní bulk tí wàá máa ta. Wọ́n lè bẹ́ẹ̀ kó ránṣẹ́ ní dọ́sìn. You will be selling it. Iṣẹ́ táwọn ṣe nìyẹn, wọ́n ṣe bag. Àwọn bag obìnrin gidi náà ń ṣe. Jẹ́ tó máa advert yẹ. Ìtí wọn náà bá ṣe sọ fún mi bọ̀ polówó ẹ̀. You can message her, Adiola Abidemi. Log into that and message her. You are lifted. Babatunde Oyewale, I hope we talk tomorrow. Yes, I understand you. By God's grace. God bless you, sir. You are lifted. That's my man. That's my man. That's my man. Babatunde Oyewale, Netan. Ó yá bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fẹ́mi náà sọ àṣetẹ́lẹ̀ kan sínú ayé tèmi kí n tó máa lọ. Just say a one word to my own life too. Just say a one word to my own life too. Prophesy into my destiny also. Rikwa balebo zobanash. Mamu kedwa bayadanash. Say a one word to my own life too before you go. Pray fẹ́mi náà. Mo ti ṣe ọ́. Ẹ gbàdúrà fún Bọ́lákin. Olúwa kó gbé sókè. Olúwa kó jọ ga láyé. Olúwa má jẹ́ ó jábọ́. Ara ẹni bí má jẹ́ ó borí ẹ̀. Amen. Amen. Abẹ́sùjà. Amen. Ìwọ sá sọ àsọtẹ́lẹ̀ kan sínú ayé tèmi náà. Amen. Amen. Amen in Jesus' name. Amen in Jesus' name. Amen in Jesus' name. Amen. Amen. Mami Mercy Fọláwíyọ, Adiola Bidemi, ìyá oníbàgì nìyẹn, ẹ lè pè wọ́n ta bag. Amen. Amen in Jesus' name. Pray for me also. Pray for me also. Just say a one word. Mami fún mi lọ́lá fada ǹsí yóò dára fún yóò. Ẹ ò ní tán. Ọlọ́run mi yóò sọ yín di ńlá. Likwa bayadana. Aha. O dẹ̀ gbàdúrà fẹ́mi náà bó ti ṣe ọ́. Just say what I want to my own life also. Just say what I want to my own life also. Ẹnìkan ní dádì orí ìfẹ́ lélẹ́yìí. Ọlọ́run ìwọ fẹ́ máa bá lọ. I've come to love you. Amen. Thank you very much. God has forgotten. Ọlọ́run gbàgbé mi àti ẹ. Give it up. Listen, you don't have to give it. Because he's right by your side. For his eyes is on the sparrow. And I know God wants it for you. How many believe that God has not forgotten you? Mọ̀mí ẹni tó kọ́ sáré God bless you, amen. Ọlájúmọ̀kẹ́ Abímbọ́lá mọ̀mọ́ nìyẹn. God bless you, God bless you. Gbàgbé àwọn tirẹ̀ dé kọrin pẹ́ lálẹ́ yìí. Bó ti wù kí ìṣòro lè tó. Debbie Tama Bello, God bless you, ma. Thank you very much. Thank you very much. He's working it out. Can we give the Lord a shout of victory tonight? Let's praise the Lord. Come on, give him a shout of praise now. A shout of victory. He's fighting your battle. He's fighting your battle right now. Come on, come on, come on, come on. Give the Lord a shout. Don't miss tomorrow.
Help me to type it. September, my month of celebration, my month of divine favor. Meet Soyinka Akefenwa tomorrow by 8:30 p.m. in Nigerian time. 8:30 p.m. in Nigerian time. Adenuga Funmilayo Olaleye, you are lifted, man. I promise some people to call me. I will pick your call by God's grace. I will create maybe like 1 hour to receive call. 1 hour to receive call tonight. Some people have been calling me since morning. I went for a minister's meeting. That is why I'm so sorry. I got a market. So we need to learn. It's when we learn, we grow. A learner always leads. My month of praise. God bless you, man. Bye bye. Have a nice dream, everybody. I'm blessed tonight. God bless you. Yahweh, Yahweh, where would I be if not for you? That's why I sing. Yahweh, Yahweh, I will. Mo dúpẹ́. Ọlọ́run tó sọ̀rọ̀ mi dayọ̀. Olúwa ṣeun.